Olúwayẹmí sí ní ṣọdún Bridget okú ọdún òhòwò ayọ̀ ọ̀làdì púpọ̀ kórìjọ́ bá wọn ṣàmọ́dún láyé ọkọ rẹ̀ ló ní mọ́ kí ọ ní gbèjégbẹ́jọ́. Ti ṣe balẹ̀ ọ̀rọ̀ orógbó ló ní ògbó obìnrin ibi kú obìnrin bàrùn Olúwayẹmí sí Bridget
ọ̀ṣọ́dún èyí kórìjì ò ṣe tẹ̀mí nínú owó tọ́lá tọmọ orí òní ìdààmú rẹ̀ láṣẹ Olódùmarè ọba ìjà àpèsìn ní tẹ̀sìn àpèsìn ní tọ̀sìn orí ẹ̀sìn òní burú títí kọ́mọ́mọ́ lólùsìn ayé àpéjọ wọn àsìyàn sówó ayé àpéjọ wọn àsìyàn sọ́lá ibi òkú arábá sọlẹ̀ sí tẹrú tọmọ nípéjọ débẹ̀ lọ rèé wòran ayé àpéjọ wọn àsìyàn ṣàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ nílé ayé o. Happy birthday to you kórìjẹ́ ó bá wọn ṣọpọ̀ ọlọ́pọ̀ ọdún láyé bá ọmọ